ẹn tó yẹ jẹ́ ayé òun orí báyìí ó dàkú kó má dédé nǹkan mẹ́rin kan. إيصر بنفسك إن أردت سعادة ẹni hariba yìí أربعين إذ إن فيها خسائر إرث كذا أسد àkọ́kọ́ ń tà ní débẹ̀ ẹ dákun ojú òkòrò da báyìí bàbá kà sẹ́ti lọ ni. إرث a ti mọ̀ pé mo mú ní ẹni tẹ́ ẹ lọ ṣe àdúrà fún ó ti mọ̀ báyìí mẹ́wàá lẹ wá ó sì fi 10,000 sínú àwo àwọn kan lọ́mọ ó ti pín owó ojú òkòrò ni ó mú ìmáàmù ríra rẹ̀ bí ìmáàmù lásìkò tá a fẹ́ pín owó irisun. إرث كذا أسد ẹ dákun wọn lọ́lẹ̀ kejì ká má dé díẹ̀ asad kèé ta ibi tí ń lọ gẹ́gẹ́ nù. إرث كذا أسد sọ pé gbogbo ẹni tí ń ṣiṣẹ́ àfà ló yẹ kó dáa fún. gbogbo ẹni tí ń ṣiṣẹ́ àfáà kọ́ ló yẹ kó dáa fún. ló yẹ kó dáa fún. gbogbo ẹni tí ń ṣiṣẹ́ àfáà ló yẹ kó dáa fún. kò yẹ kó sí olùsí kankan nù wa kùránì lábíra yìí alukùránù kílẹ̀ láàfà kí ọba àdàwù. إرث كذا أسد gbogbo ẹni tí ń ṣiṣẹ́ àfà ló yẹ kó dáa fún. gbogbo ẹni tí ń ṣiṣẹ́ àfáà ló yẹ kó dáa fún. kò yẹ kó sólùsí kankan nù wa bá mi. àmọ́ kí ló fà á ti ń dáa fún apá kan tí ò dáa fún apá kan ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí ò dáa fún bí ọjọ́ tí àwọn tó dáa délẹ̀ báwo là níyẹn wọn ṣe rí ti. إرث كذا أسد ẹni tẹ́ni yìí ọ̀rọ̀ bá dá sí kò ní bí wí lọ́mọ. إرث كذا أسد wà á yí sún wà iṣu. وإيش صارف ó ní iṣu ẹni tó bá ti dé ní iṣu kò ní tẹ́gbẹ́ láyé. وإيش صارف kámọ́ ń ta ara ẹni kámọ́ ń tẹ̀yìn ẹlẹ́ni. àwọn ọ̀rẹ́ rà débi sọ kíní yìí sílẹ̀ ó ní látúlí ìnàfùsákà fi hùyú bí ìsìwáàkà. لا تلي نفسك في عيوب سواك àfáàní má jẹ́ kí àìdá aláìdá kó gbọ́ ọlájẹ́ àìdá ara jẹ o. لا تلي نفسك في عيوب سواك àwọn sọ̀rọ̀ ti ẹnìkan ló rí àìdá ara ẹnìkan ìpín tó yẹ kó jẹ́ tiẹ̀ kò sì jẹ́ tiẹ̀ mọ́. في عيوب سواك bàbá kan kẹ́ẹ̀nà ìdáwó sàlásàtù awoládé bàbá yìí ní ọmọ mẹ́ta mọ̀lánà bísí wà kẹ́ẹ̀nà sàmáwó bìnàbùsì ní ìsìmì ó wá sọ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ló kọkàn náà kí ló sọ wọn sàmáwó bí abudulayi ó sọ kẹ́ni lábdulayi ó sọ kejì lábdulayi ó sọ kẹta lábdulayi látúlì ìnàfùsàkà. لا تلي نفسك في عيوب سواك wọ́n wà pẹ́ wọ́n làwọn ẹja ajalu ṣe nígbà tó lọ́jọ́ dé fún bàbá kọ́ni tàlákàlì wọ́n sì yàtà yàbù náà yí asálà àsàjì ó ti kọ àsọyẹ fún ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kí ló kọ sínú wàsíyà ní tó kọ síbẹ̀ ní wípé abdullahi yẹrìsù abdullahi láà yẹrìsù abdullahi yẹrìsù láàtúlì. لا تلي نفسك bẹ́ẹ̀ni في عيوب سواك ó kọ síbẹ̀ wípé abdullahi ológun abdullahi ológun abdullahi ológun wàlábòyàtà hayyẹn kò sẹ́ni tí ológun láàrin wọn. لا تلي نفسك bàbá nígbà tí bàbá kú wọ́n kọ̀ wọ́n fi hẹ́rà tí mi amòrì yẹn ní wọ́n kó sínú dààmú. yàrá dààmú lábú yáàrì fún mọ́nì lẹ́sìn láyé rí fún mi nìwọ̀n wọn mẹ́ni tí ológun láàrin wọn láàtúlì. لا تلي نفسك في عيوب سواك nígbà tó yá kọ́ra arú sahaba ilà kọ́ọ̀dì wọ́n lọ́wọ́ yóò dé ilé ẹjọ́ ọ̀gá bá dé ilé ẹjọ́ tó tọ́ nígbà tí wọ́n dọ́dọ̀ adájọ́ ó bọ́ sọ́wọ́ alẹ́ tí wọ́n fi débẹ̀ adájọ́ ní tó ṣẹlẹ̀ ní pé ẹ kọ́kọ́ jẹun tẹ́ bá ti jẹun tẹ́ lọ sùn tó bá dàrọ̀ ọ̀la àmọ̀ dájọ́. لا تلي نفسك àmọ́ nígbà tí adájọ́ gbé oúnjẹ fún wọn àbísálà ádìmọ́ni hákàrà ó wá gbé ọmọ ọdún kan ránṣẹ́ ó ní olùwọ́n sọ àwọn tí wọ́n ń jẹun yẹn bí àsìná ìtàná wúlẹ̀ hímọ̀lì gíga hà láàrin bí wọ́n ti ń jẹun lọ́wọ́ kó dúró tì wọ́n kó mọ̀ sọ wọn. báàmì mọ̀lánà alibárìsì nígbà tí wọ́n ń jẹun lọ́wọ́ kọ́lá abdullahi la awwal abdullahi àkọ́kọ́ lọ́wọ́ kọ́ sọ̀rọ̀ nígbà tó ń jẹun lọ́wọ́ ó ní iná lè mọ́rí hàtà alẹ́tì abasati azali kusa ìmúra hàtún ní aminu ó ní búrẹ́dì tó gbé fún wa yìí obìnrin tó sè é obìnrin tó ṣètò rẹ̀ ìmúra hàtún ní aminu olóyún ni. لا تلي نفسك kọ́lá abdullahi sani abdullahi
ọmọ àlè látúlì nafsaka. látùlì nafsaka. ẹni tí wọ́n ní kó máa sọ wọ́n ti gbọ́ nǹkan tí wọ́n wí. fi uyubi siwaka. nígbà tí ilẹ̀ mọ́ lọ́lọ́ sọ fún ọba pé wèrè làwọn àlejò yín o yín tí wọ́n wí rèé yín tí wọ́n wí rèé yín tí wọ́n wí rèé kó má bàa gùn adájọ́ ní Abdullahi àkọ́kọ́ kí ló dé tó o fi sọ yín pé búrẹ́dì tí wọ́n gbé fún yín olóyún ló ṣe é ó ní bẹ́ẹ̀ ni ó ṣàlàyé tó jẹ́ kó rí bẹ̀ fún látúlì nafsaka. látùlì nafsaka. ó kù díẹ̀. fi uyubi siwaka. ó kọjú sábìláì kejì ó ní láwùlì kẹ́lí bíbí bó ẹran ajá bíi ti báwo ó ní bẹ́ẹ̀ ni ẹran ajá ni ó ní ẹ̀mọ̀ yìí pé iná lámẹ̀lì gánàmì ó lẹ́ran àgùntàn gánà tí tẹ̀lé tí ibù mọ̀rátàbàtàn gánà tẹ̀lé tí ibù mọ̀rátàbàtàn ó ní tẹ̀lé tí ó ní tẹ̀lé rí ẹran àgùntàn aláhàsábì asmi aláhàsábì láàmì ó lẹ́ran lẹ́kọ̀ọ́kọ́ kan súnmọ̀ sáàmì ẹ̀ kàn ọ̀rá súnmọ̀ asmi ẹ̀ wá ẹ̀sẹ̀ kan yìí ó ní àmọ́lẹ́kẹ́rìbù ó lẹ́ran ajá ṣáàmù ọ̀rá lẹ́kọ̀ọ́kọ́ kan súnmọ̀ asimu ẹ̀ kéegun súnmọ̀ láàmù ẹ̀ wá ẹ̀sẹ̀ kan ẹ̀rẹ̀ gẹ́gẹ́gẹ́ ó ní bí mo ti mọ̀ ní látúlì yìí. látùlì nafsaka. ó ní Abdullahi ẹlẹ́ẹ̀kẹta ọmọ àlè ní níbo látúlì nafsaka. látùlì nafsaka. fi uyubi siwaka. ó ní kẹ́yìfà àrọ́pùtà ànàní wàládù sínà bóòrò tí mo kọ́ máa lè ní mí ó ní bẹ́ẹ̀ ni mo mọ̀ lé ànáka àrísálítà ilé iná wájú lán yàtọ̀jà sọ́tù àlè ìnà nígbà tẹ fún wa lóúnjẹ tán ẹtún wọn ní kí wọn sọ wa wà ní sáté àsì ní àdàtì àsì ẹni tó bá rí yẹn bí kan ti ṣe báwọn wàládù sínà ni ó ní àǹtàlá tẹ̀gísù ìwọ ló lókun láàrin wọn ó ní kí ló dé ó lọ́ máa lè ní ọ̀ ìyá nàwó láyé àríkùkù náà sínà ìdábùnù sínà mí ti wù ọmọ àlè ní tó máa lé mọ̀. látùlì nafsaka. bẹ́ẹ̀ni. fi uyubi siwaka. ma kamilu illa alladhi sawwaka. ọmọ àlè ológun nù kan bàbá ẹ bàbá ọ̀kan lọ́mọ yín tó jẹ́ lógun bàbá yín ọmọ àlè kọ́ nìyí ni látùlì nafsaka. látùlì nafsaka. wọ́n ti kọ́ ní o wọ́n sì ń kó bọ̀. fi uyubi siwaka. bẹ́ẹ̀ni máa kẹ́ mi lónìí. كاملون إلا الذي سواك. bàbá ọ̀kan lọ́mọ yín tó bí mo fẹ́ kọ́ fún yín rè é ẹ bá ń kọrin náà orin bá ń kọ bọ̀ nínú mọ́tò lọ́sẹ̀ yìí. ó ti dára náà ó ti dára náà. ó ti dára náà. bàbá ọ̀kan lọ́mọ ó ti dára náà ó ti dára náà. ó ti dára náà. ó ti dára náà mà jẹ́ kó bàjẹ́ o ọlọ́run o.